àásán gbèsè ní ká tó wọ aṣọ tó dáa tọ́ ó tètè máa ń bẹ lọ́rùn rẹ tó bá jáde wọ́n tẹ kúlákàjì lẹ́tọ́ jẹ́ lọ́wọ́ sí ọ̀rá ìpọ́blìkì ọ̀dá gbèsè wọn náà pẹ̀ máa dà náà Dọ́kítọ̀ wa Ayédùn. Allah! Pòfẹ́sọ̀ wa nù ní. Ó ní kẹ́ńtàkùn bàárọ̀ ló bèèrè wọn pọ̀. Allah! Òun ló ti dàwà pọ̀ lóòótọ́. Wọ́n jọ wálé wá bá mi náà. Wọ́n lọ pọ́dún márùn-ún lẹ́sìn ní January. Ọkọ̀já sínú ilẹ̀ ẹlẹ́. Tí wọ́n kúrò ní àríwá. Lẹ́ni tí ń bá ń bọ̀ tó wọ́n máa hàn lára rẹ̀. Wọ́lá! Ọmọ àmì inú ilé ọlọ́pọ̀ ńlá. Ẹlẹ́ẹ̀kejì ó ní bàbá wa ìbọn wà kan. Gbogbo ọwọ́ tó ọmọ pẹ́ mi mẹ́ lọ́rùn rẹ̀ tí ó padà kúrò. Bí Ọlọ́run ti ní kí sàárò lágbára mọ́ ló ṣe fọ́lọ́run. Allah! Èyí tó rí ti béèyàn tó ṣe. Àwa bí Ọlọ́run pẹ̀lú orúkọ gbogbo eléwu tó pé ní àti ìmáàmù àti sàárò. Ọlọ́run kẹ́gbùgbù wọn. Àmín. Ramadana ní bọ̀ yìí. Ẹ máa gbọ́fà. Bàbá, wọ́n gbé ọkà lọ́dí ẹlẹ́rọ táàbí mu púpọ̀ ẹ̀kọ́ gbóná. Wọ́n sì yọ ló kúnná. Dáadáa. Bẹ́ẹ̀ bá ń wá mọ ẹ̀kọ́ Wọ́n tún kí wọ́n ti sẹ́, wọ́n tún sẹ́, yóò tún kú ní dáadáa. Wọ́n tún wá rò lẹ́kọ̀ọ́, yóò tún pẹ́lú dáadáa. Bí ọba ń gbé sọ́jọ́ ọmọ bẹ́ẹ̀ máa mú kọ́ báyìí. Ìzà kánà ṣáàrí bùlùmọ̀dé ìdẹ́tùlọ́hárì àákìlẹ̀. Ẹ tún wá rí ẹyọ kẹyọ kan. Ọba rẹ̀ yọ ọkàn tó bá ti pẹ́ni tó gẹ́nà ní mú kọ́ wá yọ kúrò Ọlọ́run. Wọ́n tó sọ́nù. Adúrú ìṣòro yìí, kò sì dá ibi náà ló ṣòro ayé. Tọ́wọ́ tún sẹ́ni tó mú. Àmọ́ ìyàfà ni náà ni àfà wá fi kọrin o. Ìyá wa tó wá lọ, Afusat. Màmá wa gbà. Alájà Afusat. Màmá dáńgí àǹgẹ̀rì. Ìyẹ̀gẹ̀rì. Ọlọ́run kọ́ wọlé Afusat ọ̀hún. Afusat ọ̀hún. Lọ́ọ̀kù. Ta lọ́kọ́ ẹ̀? Bàbá ni ànábì wa Muhammad lọ́kọ́ ẹ̀. Tàbí ànábì ló sì bí. Bẹ́ẹ̀ni. Bí Umaru tẹ́ ń bọ̀ wá fẹjọ́ sùn. Ìpé ìyàwó mi dédé dé ọwá bá tí a fẹ́ pẹ̀lú ànábì náà ń kú. Ọba padà. Ó ní tó ṣe tẹ́ ṣe ní ẹgbẹ́ náà lọ àti lọ́dọ̀ wa. Lọ́ba padà. Wọ́n bá ní kóbìnrin tó gbé sílé ní màtá yẹn ẹ̀yìn àǹkúlù. Tó ọba ní má dé yìí. Fáìnà wà jìbò lákò dàmábúdú. Bí tó ní ọmọdé lójú rẹ̀ ní ó ti bẹ́ tó bá sí náà ló. Láti bá wọn lò, òjú bá wọn náà lọ. Ilé òde gbó àgbérigun bá dúró. Allah! Erigun ẹni lóbìnrin ẹni. Alájà Afúsá ọ̀dá. Màmá ń dá. Ọ̀dá pẹ̀lú àwọn yòókù. Ọlọ́ọ̀ ni wọ́n dára papọ̀. Tí wọ́n jèrè àlùkùránì tí wọ́n ké lóde yìí. Wọ́n jèrè rẹ̀ láti pè á. Lànà fúráhù. Àwọn wá ń yọ̀. Ọmọ yìí tí mo dà ní. Wọ́n sí sọ́kọ̀. Kí náà yọ̀ sí? Ọkọ̀ tí yẹ ní ìmọ̀dọ́ lòdì ní ìmẹ́lì ajáli. Gbogbo téèyàn bá nù lọ́pọ̀ àti ìdòkó dẹ́gbẹ́ ní Ọlọ́run fún wa lọ́jọ́jọ́. Ẹ̀sùn fún wa lọ́jọ́. Ìwé ni ọba ti wá mọ̀ fún wo. Ìmọ̀ níbi ilé fún síkà. Ṣé fúnra ara rẹ̀? Kọ́bùlà ni ọtí mo jù dáadáa. Kátàlá ìlú tó ní tó bá ti dé kò sí mo fẹ́ ṣe kí ní kàn mọ́. Tètè gbìyànjú ara rẹ̀ kalẹ̀. Tí wọ́n bá ti ju ọdún àríkọ ọmọ ìpàdé ìkẹ́ ọ̀rọ̀. Kọ́bùlà ni ọtí mo jù dáadáa. Gbogbo fáìlì ọmọ ọlọ́mọ tí ń bá ń bẹ lọ́wọ́ kálukú ẹ̀ lọ́ọ́ ju lẹ́kọ̀ọ́ lókè. Kọ́bùlà ni ọtí mo jù dáadáa. Gbogbo owó ilé onílẹ̀ tí ń bẹ lọ́wọ́ kálukú ẹ̀ lọ́ọ́ ju lẹ́kọ̀ọ́ kọ́ máa lo nǹkan rẹ̀ lọ. Kọ́bùlà ni ọtí mo jù dáadáa. Gbogbo fálámù tá a fi bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ lọ́gbọ̀n náà.
Wọ́n kò sí àwọn ẹ̀nù òfin. ká jèrè ká sọ́ọ̀tì nínú iṣẹ́ náà wà torí ẹ̀náwó yìí ìyá ọ̀sán mi lọ́rùn tó fọwọ́ lọ rí kàkà wọ́n yóò ní ẹ̀sán àrẹ.